استجيب دعانا لا تقطع رجانا بجاي محمد مولانا مولانا بشيخ ليلوري وآل ليلوري وقوم ليلوري بجاي محمد إننا صغير وأنت الكبير كبرنا كبير بجاي محمد تطور بوايدو أبا لابا تجو بالو أبا تدقى تونيكو توري ولا لاي لجو أمبا ولا لاي لتي أكاري لا لاي لسي تدون جاتي هني جاو ودو ميكو نيكو بومي ودو نشو بوكو نيسون ودو مشو بوكو نيبي ودو بيرنشو بوكو نيفاي ودو اكوشو بوكو نيكو كي نو وشو بون لدو دو دنيا كو ساني تومو فوقانيا كو ساني تومو وغانيا بلون كورو كوياني كوي باتا ورينكو تاو مو بيو جوريوا إيشا ووه شالا وانري ودا سمو قلوي يانو تي أسوكو توقب دورو ورون باشلو سمبه وفيرا وششو سمو ورون يوني باتو سمباكو وشوكوان جادي تلي باشو ورون مو قلو عشي يرين سي قلو عشي وجون رو قلو عشي كاريا يلا لاو ساتي ودعوة ليا تيو جورا بلو ايدي تويا توتو بدلو فرانس فرنش نونسو وباولو مبو ايدي وان پورتوغيس نونسو ني پورتوغا وباولو مبو ايدي وان جامان نونسو ني جاماني وباولو مبو ايدي وان ني ساوت افريكا سولو نونسو وباولو مبو ايدي وان ني سيمبابوي وانسو شونا وباولو مبو ايدي وان Saudi Arabia wonso Arab Oba Olorun gbo ede won America English nonso Oba Olorun gbo ede won nilu Israel wonso Hebrew Oba Olorun gbo ede won ni Nigeria lodo wanbi Igbo nso ti e loto Hausa nso ti e loto Yoruba nso ti e loto Alagbo idaun tin ni yon wi gbogbo ede pata lo ngbo mo fi leyin ko olohun ba fa mi bukhari loni mo ti di tami lokan mi o oloje itakure gbogbo gba tin ba ti afa mi se buhari musa baba ma wa lode ni o e ma rowo lapo baba mo fe gbowo ohun loni mo moje to de won mo mo to de won oje to je won ni e wa ba n pe allahumma irham oni wa asiya agbaye allahumma irham oni wa asiya agbaye ke won yan ko mo fe ki gbogbo wo baba wi ki gbogbo ma so pe allahumma irham oni wa asiya agbaye allahumma irham oni wa asiya agbaye olohun je da fa mama wa nbi amokunrin ni ori wi e ma pa allahumma irham oni wa asiya agbaye allahumma irham oni wa asiya agbaye ma wi ma waju buhari ma wi nti o sele saba ma bi pe allahumma irham oni wa asiya agbaye allahumma irham oni wa asiya agbaye ko so din to be sumaka ya allah o ya rabbi Risa aza sheikh oni wa asiya agbaye Allahumma irham oni wa asiya agbaye lam yabqa min baladin lam yaqa wasu wa bidhalika sumiya bi oni wa asiya agbaye Allahumma irham oni wa asiya agbaye فموت ظلمة للدين يا أسفي فقدان غم أوني واسيا باي اللهم ارحم أوني واسيا باي
الحياة بالرخاء والسخاء كذا ممات باليزار ونواسي أباي اللهم إرحم ونواسي أباي إني أسيس سلامي راسخ الشيخ فشادي بأن أحبك ونواسي أباي اللهم إرحم ونواسي أباي إني أسيس سلامي راسخ الشيخ تريبي فشادي بأن أحبك ونواسي أباي اللهم إرحم ونواسي أباي يبقى نبي الله اللهم كباب بابا ونواسي أباي يبقى اللهم كباب بابا ونواسي أباي بابا تنسارا فاو debi pe to ba se won fola fa won be won baba o si pe lo batan olohun ko gba bo baba oni wa asiya gba e tori pe gbogbo ohun tolohun fun baba o wa lo la fa won ni ala dabi ya toli kamali ya ni gbogbo won olohun ko gba bo baba oni wa si agba mo ile keun pelu ijo won mo si baba wa ala dabi ya toli kamali ya ni gbogbo won olohun ko gba fun baba oni wa si agba ye akofe iyawo baba o won fo mo afa won ni mama wa lajaba baba sheikh mubarak baba baba oni wa si agbaye tahiyatun khasatun li sheikh bukhari qasiyatun bi wafati oni wa si agbaye allahumma iha oni wa si agbaye tahiyatun khasatun li sheikh bukhari عاصياتهم بوفاتي كوني واسيا باي اللهم إريا أني واسيا باي كسبي ألون كبا بابا أني واسيا باي ألون كبا بابا أني واسيا باي Eni apole ni wa o e ki se ni arifin eyin afa wa o arule anabi le nje eni kan bi egberun eyan ayo olohun oba eni apole ni wa o e ki se ni arifin eni apole ni wa o e ki se ni arifin awa fa wa arole anabi na je eni kan bi egbe oyan ayo olohun o se buhari tori igba ta oro olohun o ra wa do bi wa sai a ba no vi laye o eyin afa la ba awon lo salaye olohun fun wa o ba won no mi se wi baba olohun lo yan yin o agege bi ojise eni ni ta lare bawo yo ti ni un to bojule a eni ni ta fa bawo e wi fun po ti ku pe ko je nkan to ba po won le oni to un o si ma ga olowo to ba un po won le koni dolo si lai lai talika to ba un po won le yo dolo ro kia kia oni po to ba n po won le apada saburu ni ba eni n feran awon afa olohun yo si ma fe eni apole ni wo won won ki se ni arifira o eni apole ni wo won won ki se ni arifi awon afa wa arole anabi na je eni
kan bi eberu eyan ayo olohun o ba ajikanu nje ti mo ba soro kan se o ni lenu mi duju olaje nje ti mo ba soro kan se o ni lenu mi duju egbona ta lo laye ta la la usa ti gaye fun nje mo pa lu fani te ti ko gba laye kokun tori olowo oni po olola won fin se alufani oni we to nkan le koko bi we ba wele se to subu oni ke uni mi inna allah wa malaikatahu yusalluna gbogbo ata o ba ye je ka lo bayi يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم فيا ربي عونا فالمعان مؤيد وما لامرئ إن لم تعنه كفاه إليك توصلنا بك الله أولا وأول ما يبدأ به العبد مولاه معز مذل من يشاء بقهره سميع بصير كل شيء بما رآه بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم اللهم بارك يا النبي اللهم بارك يا النبي عليه وسلم awon yawo awon me sallallahu alaihi wasallam awon sahaba re olorun ba ke won amina olorun wala be ba ke aba wala je agba ta to bi won amina olorun ba wa ke alfa awon ta to bi won amin olorun ba wa ke aba wala je gi ta to bi won amina ba wa ke alfa awon ta to bi won allahumma amin olorun ba wa ke aba woni wa si agba ya ta to se won amin gbogbo awon alfa tun ti olorun ba ke won amin ba wala gbaji olorun ma sa ba wa ke gbogbo won amin bismillahir kul huwallah bismillahir rahmanir rahim kul huwallahu ahad allahus samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad amin ti awa joko ti loni awon na ni lo wa lafia mi Allah awon ni gbogbo wa joko ti awa gba albarka lenu baba ni adamallahu hayatahu ke se pa wa sadua fun won awa albarka wa mo ki wa ba pupo awon afa nbe ni to po gbogbo awon alfa e deri afa wa magaji Allahu hayatuh afa dada e deri afa ko kan mo ti ri afa al gamawi Allah dam Allahu hayatuh al markazi dam Allahu hayatuh mo ti ra afa wa ratabe abekuta ore mi jeun soke
gbogbo awon afa po mo ki kaloku mo ki olorin islam wa abi odun are wa sha Allah olorun ko wala qur'anul azim koma fa buru si gbogbo yin amin koma si je wole amin ola ya ati baba allahumma amin oro wa opo mo ka mo obirin mo ki ya buhari ya mi ti juwo won juwo si mi olorun ba ntoju ya buhari ati gbogbo ta ba tun bi leyin mi amin ola qur'anul azim allahumma amin gbogbo omo yin olorun ojo la albarika amin mo si ki awon ololufe wa to se pe nje oni yin ta wa inu yin o baje pe o adaje si wa wa ati ku o mbadan awa born hold up ni express ago me mo we na lati gbe mo we lati has express yi a lo ni ago merin a lo ni ago marun ah a koja ni ago mefa ago meje ni mo denu ona le baba mi lagege loge go to bayi ko sele ri kan ke mi bi kan ke ma lo leyin awon to ba fo ko mi wa ero ti won fi mi se poster lai dodo mi amo ki ba so fun yen pe yin wa ah in de be ko da mi ba ni pe wallahi ati wa ro pe to a lo be won monu iwa fa mujo mi ibi kan lo ye ka wa loni isale ko lo ye ka wa leni ah ma wala nlo do afa ta ri da lohun tege ese pe ko se lomi to le soro mo la ama nkan kan be olohun a ma pin aba ma ga yi pinpin ni bil mizan pelu osun won be ba pelomi ngba ta ri e pelomi yo soro looto ama ko le ri bayi ko le ri be enu re le da ko daju temi lo o le mo na uje mi lo emi o ti e mo to nkan o le mo sori buje mi lo emi o ti e mo bi won ti won nkan kan o le mo kimi ya o ko te pe ko da jo won ba jo won bi mi o ya na loke wa ama e bo ta e soro olorun lo ni olorun lo ni afo yin be o kewoju ti wa lo yin sini be ba ti fe nle kura yin ni se won na gogo won na gogo pe suratul azabi no anke o gbo nkan afa koko se nbe olorun na lo da afa koko ni ko si yo to le ma wi ba yo ke koko nu e ke ta la ba ti wi gerege olorun ni ma se be allah ama be yan ba fe jogun run ta jogun yi to ti be ko olorun o se bayi fun afa yin dowo yin allah e toju afa yin gbogbo ma ki o to fe ki ma bo kile o ma ro afa re dowo re o ma jamba afa re o ma doti afa re o enu won to ba kile ro afa re to lo ma ba ro bariga ti ma je ojo loju pe yin lafa ah ẹnu bá ti lóhun ò láàfá fàṣẹ ìtọ́nù ṣe ìhòhò ṣètáni láàfá rẹ̀ gbogbo wa ilẹ̀ láàfá babalágége láàfá arẹwà tó jòkó yìí kò sẹ́ntì babalágbàjì láàfá bàbá wa tá a jòkó jì kò sí pé ò ní láàfá amẹ́nu bá ti lóhun ò láàfá fàṣẹ ìtọ́nù ṣe ìhòhò ṣètáni láàfá rẹ̀ a si ni ri bi mo ti ri bọlọ ti se buhari musa loni mo gboro leni ti o pe gan mi olohun o je e ma po si ama olohun o ba dan kankan si yin lagbada te ma yan e ni yan ta temi se dada te bi tan ya allah be ba lo wo sura be ba lo wo la u ko si mo bi hazal baladi sa at sauzu amada a'udhu billahi minash shaitani
الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا أقسم بهذا البلد أنت باباني لم أوصلني أما هو لون سرُم باولوني سرُم باني بابا كاميرا لا كُجا بابا دادا إمين ما هو يموري مي بابا أفاوا ما قالي سرُم باولوني تفهم لا أقسم بهذا البلد لا أقسم بهذا البلد بوبنا ما كيو كني اوي بي وا كيكو بو كي لا أقسم بهذا البلد كيلو دي تولون في وان بي مو بورا pelu ilu yi kini anfani ilu tolorun fi wan fi ilu bura olorun fe ke mo pelu ni la lubarika ni Allah ilu to se bolorun lo da awon ti ngbe nu e olorun lo da won olorun wan fi ilu ni gun tun wa fi nbura seru wan ba olorun ni la ukusimu bihazal baladi wa anta hillum bihazal baladi won ni baba chief ma mawule gbogbo wa ja pon je fun baba chief ma baba wa mahmud junaid baba n de fun yin ajebi olorun chief ma mun ni ile mba usa ti letoko be ba gberi nle be yan ba gberi nle bata lati salatuhu allah baba di jole ya baba wa junaid be ba duna be yan ba du ti e o je kini o je jifa en bo baba wa imam ojoko ah ejoko ah ah baba won ni ke ejoko olorun lo fi yin je sa ejoko le to بسم الله بابا اي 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 رينا بي اودا اودا مو رينا ني لا اقسم بهذا البلد وانت حل بهذا البلد ووالد وما ولد تو لقد خلقنا الانسان في كبد افا ما غاي ان الله باتي نيران او كوري مانو اودا اري اودا غن لودو مينو موني سي ارون با اولون ني تيفي وان بي تيفي وان فيلو بورا انجو تافا عبد الله يبي واتا راي وا wallahi mo mo pe nu awon ti o dun mo ba ti waun afa lopo nu won wallahi tallahi afa ni opo nbe ese yin eyin afa ese era won christian afa magaji won si gbera won ni gbanun ese ta wa afa o se be awon ta balaye ninu awon afa won ara won lowo pelu asiri wọ́n ara wọn lọ́wọ́ pẹ̀lú kúndí amáwa tó ní ẹ̀gán ara wa ni ọlọ́run wa ń wo ta ni ọ̀lẹ́gàn náà wa ń wá ń pẹ́ àlùbáríkà fún wa mo ti dúró yìí ní ẹ̀gàn ẹnìkan kan kò sí tọ́kàn mi ẹni tí ọ̀jẹ̀ ńlẹ́gàn yẹn ni pé ó ti pín tèmi fún mi ó ní ń sin àfá mi akéwu tán apọ̀ta akéwu wájú àfá àwọn kan lọ èmi bẹ́ẹ̀ dùn ní. Allah do ninu mo wa nle afa mi oniwa si agbaye insin lo be o ti wa sar kudu akoto ku rahimahullah koda yin tun ku bi osu kan ti o ku olaye o tun sa o tun wa sa gba o tun wa jan Allah e wa se tinu yin o ma dun babuku ba ka afa abi nkan kan ba se afa e se tinu eyin kan ma dun inu eyin alfa ẹnika afa ẹjọ kò lè afa
be baba ara ye ora duo bi olon ba fin si jeje agbalagba kan na be ti won duo ora duo albaraka wa fa oni ku lara yin amen gbogbo ne ba ti denisin e ma je mo di aitegu ni wa bo wo ma o ti to ge ba La uqsimu la uqsimu bi hadha al baladi wa anta hillu bi hadha al baladi awon kan ma duro leyin ago wa ni seke uta ba magajinke ko sinawu nbe iwo wa wo manawu senjo ba ku won bere nawu nusarini talori to ku tan nigba na olodun ni n gbogbo ta ma fa tin so tolorun wo bere wonu sare e won bere kimi yawo lowo abi falizaba abi mantiqi ta ma bere lowo nbe e bi laye ni ile tin se rayin le ma gan rayin be ba ko tira tan te ma fa yo pere yoda awon ojo won na iberu olodun ni won wu alafi kale iberu olodun won wu alafi eyin to ni e le ko egberun orin da ni seju kan iberu olodun da lare ntoko La uqsimu la uqsimu bi hadha al baladi wa anta hillu bi hadha al baladi wa walidi wa ma walada awalakad khalaqna li insana fi kabadin laqad khalaqna al insana ase wala fi ko laye ni kabadin afa magaji afa gba ngba olohun ku on bi ti lutan awan wa anta hillu bi hadha al baladi wa anta hillu bi hadha al baladi ah re ni ke kuranu ba tutu ke wa anta hillu bi hadha al baladi ah olohun ko ke wa balagege bi ba meta siri kal ko ma fa lo ran yin ah olohun ba ke wa balaji agba na baba meta siri bo ma dun ran yin awa to ni arike mo abike tarawa afe garawa ani anti o ti lo maka ri mo wa le n to lo maka se n to lo maka ni kan de wa le jenna e ri ti anu en to lo maka ti o wo na ni allah e si ri ti anu en ti o lo maka ti o si wa le jenna allah wa anta hillun بهذا البلد هو النبي صلى الله عليه وسلم اه جو يلوني با صلى الله عليه وسلم وانت حل بهذا البلد اولو تو هو النبي افا ما جاي وانت حل بهذا البلد مو في لو يبورا وانت هو النبي حل بهذا البلد بهذا البلد امولو ابي سي نيو نينو لوي اجو امولو ابي ري بو تو في بورا wa walidi wa ma walada toke wa walidi wa ma walada ani e ma kun si towi wa walidi wa ma walada ore mi afi o gboro tayo beun ayele la uqsimu bi hadha al baladi wa anta hillu bi hadha al baladi baba tukada o gboro peseda wa walidi wa ma walada laqad khalaqna al insana fi kabadi eyin le ba wusata wa loni a mo eyin te fe ran wa mo ki nte n ba n gbọn pa wa isa mo won ti se be isa mo kan allah mo ko e gbọ allah be yan ba ti ni imani olohun o gboro mo pe bi ade yi a gboro en ti o so so ku so n pa wa adupe lodo olohun alhamdulillah in ben no sura tin ke lo yi adamallahu hayatakum eleketa e baba wo ni lawa ni wa walidi wa ma walada wa walidi wa ma walada itin bi atin to babi allah oro ge abalagba yi amen won itin bi atin to babi wa walidin wa ma walada baba atin to bi mo to fi bura laqad khalaqna al insana fi kabadi
لقد خلقنا الانسان في كبد اغبا يو ويلغبا اليبون وحالا ايفون راراري وحالا اتيجي اتيمونو وحالا اتيسون اتيجينو وحالا بوبيما وحالا بوروما بي وحالا اوجيا وحالا اوجيا وحالا اوريبيغبي وحالا اونسون تابي اوپونا وحالا لا اقسم بهذا البلد مبورا بلو لو يمي علم وانت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الانسان في كبد ايه ما بيبوتي لفا ما قاني kilo de to de baba fe daru fe da kan inu awon eyan ma wa dun baba wa fe wa won tinu won dun to ja wo keu o n keu bi wa ninu ri o wa dun a mi omo won ti da ye ya abdullahi le njona won ni ko le mi omo ko kila wa de ta wa ra won alaji la akbar e ba de tan oke ko mo wa re ni lo ke buhari sali jan no wa ni mi ni ebe eyan eyan lasan ni mi eh won tun ni eh o se won mo ke wulada o kala ni oni won tun won lo wa fa mi o pe wallahi owo re pe gugu e lo pe o drop lo ja wa mo tun wa wo pe lata gege seyin ah alaji ago mewa la today a se wa bere rinu lago mewa a ti so fun fe fana o wa se ale la bezi tọwọ egba ba so fun ni ade ai ko si bi tin ba ni lo laye e bi awon ta e bi awon in lo ko sin kan na to le sele awa pada afa abdullahi awa la wa lo ni ko pe buhari e iro ni npa e o fi se gba ni e o fi sawo ni buhari musa wa ni eyan lasan ni mi eyan lasan eyan ye pere okan wo olohun o wa le stamp be ba ri mi kan ke eh afa la ni bo eh wa ri ona olohun bu mi leyin oni eyan bi ti e le mi na eh wo gba tanabi soro ni sallallahu alaihi wasallam inu qur'anu nanu ba sallallahu alaihi ibe kullu kana li bahru midadan li kalimati rabbi kullu kana al bahru midadan li kalimati rabbi مداد ألف بن وجود دالي لو كان البحر مدادا لكلمات ربي وا نبي وي فوا لو كان البحر مدادا لكلمات ربي بابا لو جاسي بي ايبودو اوا سيني تادا فوري مي اولون لنا في البحر اوكون اتوساني اوغبي تو با جي بي تادا ني قبل أن تنفد كلمات ربي ساجو كورو لون تين كوتوتا ولو جئنا بمثله مددا كورا بيتو لو مو awon budo kan be sabu atu abu hurin ibudo meje kan tolorun fi pamo ko wa fi han nkan bi to fi si awon etun se gbe okun won se gbe osa isin benu aye yi olorun si toju e pamo ko ti fi han nkan bi o ti bi hen kan yi awon kan wa nbe won ni mi mo de bi pe eri won gbona won le mo bi oko si abi mi o mo bi oko si kene wa kin bi omi to gbona ni ko sa je nri temi se ko gba yi tin se yi Allah oba ku bi kan oba ku pa mo sa te wo gba temi lana fi dale baharu qabla an tanfada kalmatu rabb ساجو كورو لون تن كوتو ولو جئنا بمثله مددا كورو بي با تو مورو اون بيجو ويرو او دون وا تي تو فيتا دا يو تان ناني اي با وايا تو تيلي كل سو فون وان انما داجو داجو انا بشر مثلكم ابراني مي بي تي بوكاري موسى علي جانوكو
Bukhari Musa ko si daju yin lo Olorun kan ni ma wi ni Yuha ilayya ma wo ba nabi tin puti are Adam Allah to anabi ma sallallahu alaihi wasallam e wa anabi bo ti je pere are ase in ta gboro lo baba wa agbalagba nu ni man wudha rufi'a wa man rufi'a wudha baba ma wa ara re to n tele bo gasu gasu awon yan so fo pe joko je o mo wa re afi ko ma pe o ma pe ni en to fenika ko fenika o fa won kan awon kan ben le nisin wallahi won ko ruwa yin ki da da tun ni wo tira ama e bo te wa soro olorun ni fun leyin to ba bere oro nisin nisin de ka ko e gbe fa ma faraji ke sin mi won fe ti e gbonu ko ri winu be ba tin tan wan ba le mi de anakum la ami olorun e gbe kini fa faraji won so fun polohun o fi ran o olohun o fi ran o awon asia manu o dide ba ti wa tonu in to fe nikan ko fe nikan nigba ba ti gba be fun ara wa laye a gbogbo wa la wo aljanna be ni ati mo pa wa se wahala laye ni e se to wa ni duro ko je wahala to se e ma gan ra yin mo a baba won yin o gan ra won e gbon ti lu aye awon sawawu won be fa won gan ra awon tunu won ma tele awon kran anakum la an awatu ni osibe makilode awatu ni be ba pe kiri bo to te pe meji oro afa egbe yin le dale e se kilode ye ye afa egbe yin le dale o si daju lo o capable ju lo o wa competent to e se kilode baba fe yige fe nikan nu islam e je agbaruku ti ni pe ko ni yige a se be mo bi a tin gbonja la bi ara wa onja la bi ara wa la ngba yin eleyi dale kewule tohun dale kewule e ki lo de o sin tun se bi le kewu tohun o ti tutu ki lo de inu aye kan soso yi na awon oko wa nu bo ka lu ti wa nga orun la ilaha illa allah alugun wa garu olohun ezekisa o tun gba won na o gbe won le wa lowo me ba ti won aye gidugun risge officer come come this 5000 ejo an si wa si ni e ma lo okay okay na wa si thank you thank you awon pada anti wonu la ukusimu la ukusimu bi hazal baladi ayin e wi be la ukusimu bi hazal baladi o se mo re mi wa anta hillu bi hazal baladi ko do re mi nge wa walidin wa ma walada e ba jiru re gbe ko ni se rire la kod khalaqina al insa ana fi kabadi moda yi e wa yi e wa se wahala ni awon wo lo mo nile ah balo mo nile ah won no mo nile ni most e wo mo nile e tun won saleri e tun won salaya e tun won sanigimu awa se wa eni ti ora le yo se wahala eni ti o ko le be yo se wahala baba tun won olohun yo tun pin wahala nikan biriki la te ko wa won gokede won odidi oko won ta mo ni apari pe mo ni ko so kale ounu opinu wahala to ni le pin ba ti wa pinu la kale khalaqnal insana fi kabadin ka to fe yawo se wahala ki yawo to di ti wa se wahala yawo mi no se wahala ko to roko baba to bi ma wahala to de ki lo ma yo je ki lo ma igba wo lati fe ko ri ile we wo ni o lo ile ke wo ni o lo ba ti wa ba bo se ko ye ka je wahala won yin to ba se pe egan keta I fear any denu life what da say no ola salatu ti e emi na ni temi e se afa ton fa cough avidibiti e ba tu kilo de e bi ka jo wa le na na ni o fe ko won ti e la emi na fe ka won temi la hein afa yin se wa si en kun iwo na se ti e awon to fe ti e na nwa e se to wa nlo ri nkan mo le pa bi wa si tin kun iba tu kilo gba nbe kilo fe gba nbe kilo fe gba nbi pe oju ti afa kini lana kilo fe gba nbe
awon baba lagege ta ba awon anabi ti wa ta manu baba ma awon anabi ama baba wa laji agba awon anabi ti wa ta manu amo ni wa si agbaye gbogbo awon afa won yin la mo baba tun wa bo baba tun ba won eleyun o tun fa awon kan ropo won ta n ba won laye bayi ni khalifatul adabi ya nbe baba muriru marikazi nbe awon anabi ti wa ta banu ah baba lagbaji nbe alifa won nbe nbe lagbaji nisin ye de be ba awon anabi ti wa ta banu se won se bayi ni ma janu ri odun to ba baje fo mo ni keji re mo ma janu ri odun tin ba yin ge fo mo ni keji re mo eh ma janu ri odun oloje awon ti o ri injo ti oba sibogi mo waju olohun eh edakun in wire daji de yoda mi torodo wa jina mo kan wa mo wa dun afa abdullahi nu pe ara lati bi jeje lati jade nle mi yukun ola nisin awa nbadan ile adedewu sha Allah baba ko be atun wa nbo leko pada lodun fa lati bi jeje lati jade ko nle ah olohun jo da orile la wa lana olohun jo da fun omo ya mi ni je ta nbe ni suru lere beni ni sita ba tin babo die die ni bo ba se pogun le yan se ni yo ti baje ti pe pipin olohun ni npin ni duo dasi ko ti e turn by turn. Thank you, my dear brother. Turn by turn ni. An lo lo wonu ni. Awon kan na nlo ngba ta wa na nwo won loke ba gboro mo sa wo la won o sa wa na be. Olorun si lohun de. E ri gbe ni baba ni ka mo lo ba tin lo yi. Wallahi trailer ni o pa. Le yi ta nlo lowo yi. Insha Allah. Ngba mo yi. Sabu atun. Nkan meje. Yuzillu Allahu fi zilli Olorun dabo ge bo won Yama la zillu illa zillu Ijo ti oni sibogi mo afi bogi Olorun a meje yin be nu awon t'Olorun dabo gi ti ebo Imamu adilu ah odo toro obere toro baba Imamu Junaid akramat Imamu adilu Imamu tin se dogba dogba be ba pawo ibi oku le ba lo baba wa Junaid esa ni dede imamu adilo be ba pawo ibi omo le ba lo epin ni dede bi suna imamu adilo imamu to da ni won si jeri imamu ah mama tu ama tu wo de lo ni lemba hausa imamu to da won ni imamu yi ah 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 Imamu e ma lo lo be Olorun ni je ara pada si wu Amen ah be mi ba je imamu o tori wahala mo se n to kewu o elo le pa ladani imani naam Olorun mi ara fi elo le pa owo ta pa elo ni 50,000 ni ba n ko 35 be ni gan ba ni ha ku ta lo se ha eh a ja n bali ni gan be Ya mala dhilla illa wala mo se kin to kin to ri ke tu mo ke mo se wala leyin afa mi ni mo damu nbo ni wo wa ngba na bi kaluku ba kori bi se tan o ka won afa nle eni o ba wa ku won ba pe imamu nu aba kini ku nisin o mi ranju kale bayi nu oku a wa nfowo pade a mo woku wo to wo ke ko to ku awon imamu lo sekunu le pelu oku o Ama wa beta tan to gaza eh ba mi o mi gan bayi won wa na nu bafu won tin we iro npo won ni na a ma to wo te gan baun ya ma lazil la ilazilu aloje akramakallah elomi yanu le ni boyo lo afose ni kude ama o yanu ohun le ama mu npare won tun pare ani rara sele ai im so fun yin pe man tohun fe nu yi se ni ya malazilla illa zillu ah olohun ni injo ti oni sibogi mo afi bogi mi olohun a meje pere ni won da bogi mi bo imamu adilo eri okan ni baba wa Junaid imamu to jo ndede gbogbo yo wo ele pa ati wo be akaju ngo to le to fun re Allah Imamu le njeri mi owo yi. Awada. Olorun jo da fun UPC wa.
lagbara ọlọ́run ni fi kankan se yin amin wala qur'anul azim allahumma amin ọlọ́run ba tọju ọga yan yan amin ọlọ́run ni ọlọ́run ehn wa shabu ọgbọ awọn opc ti de won ni beyan ba siere awọn pade e pelu siere oya wa shabu elekeji eyin lemba usa elekeji nnu awọn tin dabogi mi bo won le bi o pe kini buhari wi mu lo le eyan meje l'olorun won dabogi bo njo alkiyama njo ti oni sibogi ma afi bogi olorun won la kokon nu won imam adil imam tin se dogba dogba baba ni imam president tin se dogba dogba baba ni imam governor tin se dogba dogba nnu governor t'olorun won dabogi bo laye abi fatai megida ni lorin oje kan governor wan ben won meni kan lile oba ma fuoke iba ta yo ti ma wo ni oba jan re mole ola won na won digo fun ta fi debe ara to ba wu yen ma da enu mo pere olopa a fe nkankan ti o je jagiri jagan amara to ba wu kaluku ko ma da o toju wa gan ina wa yeah 24/7 ni omi wa lorin ya ni gbogbo ona to wo horo won boyin ti wo yi oba wa dani inu a gomina ti o wa le janna lawon asaju gomina wa nbe nbe allah asaju lohun na imam ni fa so la raji ba so la a nbe nu gomina ti o wa le janna akramakallah aregbe so la nbe nu gomina ti o wa le janna losun ama ti wa ni o welcome won ti lo rin ni o fa won lowo gun le janna bayi gomina wo tun ni o ti tan Oyo Gomina Pari Oyo Ewo Ah looto ni Ah eh Gomina Oyo Ajimobi o si ona dada o si ona Be ba de badan nisin wallahi o do profesi mo gbogbo kini jagbata gbata ma ta tan ma ko aso ko ko si mo gbogbo en clear ni gbogbo ona bere mo lete ah oro won jo da fun Ajimobi Amen elekerin awon gomina jo wa jana nu ni gomina ba tan tan Ah oku kan okan be to da university le ti o gbowo lona data ona lo ebe yibo bayi ni imo o seun gbogbo nkan to dale ko gbowo kalukun lo ni won kan won lo lewe won lo gbogbo e eni ko gba kobo eleyi ni na enu pe ko kirun kiro pe eh rogers enu pe ko kirun olohun ko won o lu won fe pa won ya gbe ya wa wa janna won fe gba emi lorun e olohun wa pe wa wa janna ola dada tu si ni gomina batan la saju batan inu a president ti o wa le janna imam sebelade o da bi awada ni o imam adil awon ti dabogi mi bo njo alkiyama imam inu gbogbo president ati ni wallahi yaradua ni o fa gbogbo awon president ben njo alkiyama yaradua to ku ni o fa lo pe murtala wole tatun ni yo ra wo won yo ma wo won tafa balewa wole yo tun wo won sadauna wole idi agban wole lo batan imam adil awon imamu asaju to jo ndogba dogba wana sha e ma ga o wa shabum na sha fi ibadatin lo ba ti keunu ma ma ge ma wa shabun to tun wa duo won awon eyan wa pe olode wa shabun na sha fi ibadatin lo aba bagaji wa shabun na sha fi ibadatin lahi ati odo ori youth akramakallah youth o wa sewe gbogbo odo re to se pelu esin olorun ni baba lo sawe eleyi yo tun lo ti janiya to ba ko ti janiya yo lo kadiriya ni san du gogo pe won sa bo lohun pade bi okan iru omode be won da bogi mi bonjo alkiyama wa rajulun qalbuhu mu'allaqan bil masjidi eni ti tu da bogi mi de inu won ohun lokunrin kan e okunrin wori gogo okan ti e laye masalasi ni won pe nu akoko bayi in lonu kọgbọdọ gbọrun akọpe n lọ masalasi nu ni gbogbo gba masalasi lọkan rẹ ma wa beyan ba ku iwo lọ masalasi njọ ba gboku kan de lati ibadan bọọli ti won ni ibadan ni n gbe
ya lo wa tesu bo si kan bi ti yawe lo mu ni e ba n bi ke ah brother say eyin na wa lo ni ani ah omo ya mi oku na gbere won ti gbe lagbaja ji lana olo olo ko ma ti kan wa na ni olo ni ah yo ti o ti tan ti okan o wa rajulu qalbu mu'allaqatun bil masjidi ehn iza kharaja minhu hatta yaudu titi yo jade ata yaudu in tun ko be in tun bonu le na ni bo ba lo yo wole bo wole yo jade masalasi na nisin lo kese bi kankan iru odo be in be nu awon ti won dabo gi mi bo igbal kiyama wa rajulani tahabba fillahi awon ti tun dabo gi mi bo igbal kiyama eyin lemba awusa tawabaloni lodo afabdullahi aba amagaji atawon okunrin meji ti won jore a mejeji fena ara won tori tolohun inji tamale won ba si kojo won ran a mejeji ti won ba pade won tun pade tori tolohun waftaraqo ale won ba si tuka ti won tun ya ara won won sadua as-salatu ala nabi sallallahu alaihi wasallam ta odlo lanu ni dakun eh dakun ago mesan na lo tun ya pade won ba tun pade na leri tolohun na won pade si pelu fe won pade pelu yalo palagbaja nitori pelu mi o je si amanu laida awon eruku nbe eruku laye ni won si pa yan fila won e soju mai Allah ano itu masuk kunjo won ba te oku kale awon na won pa ba ano to ma se oh sorry si amanu da pupo le yan eyin na le se pa ah olohun won mo lala si yin jo le kiyama o di jo na lohun a ma wi e ma da wa lohun pe en so soju yin ni yo soju gbogbo wa bayi njo ti o ba lala si yin ahen wa rajulun dhakara allah fi khilwati imra won ti o tun da bogi rebo njo al kiyama njo ti o ni si bogi mo afi ti e okunrin wo tun ri okunrin kan to pe gbogbo gba I ma da ko olohun ni olohun ni ma ranti yo si ma da ko olohun bi ba wa da ko e na bi in benu gbadun yo si ma da ko olohun iwo benu ke njo ranti olohun o benu dekun njo ranti olohun on je nto fe nje oran ti olohun Allah on wo nto fe nje oran ti olohun o sun bi to fe nje oran ti olohun oba ti opin dogba e wo ni iru leyi eni tin sun ya yin ke wa ke wa sun le temi iba ni opa tori ko le riru ategun tin ri ya yin nu le temi direct direct ti o kan kankan ni wole bo ti wa koko gba ile tin be legbe wa ngbo gba tan won na tun gba se lekeji ko fere fere to wa wo window temi wa e wo gan ke wa gbe tin gberu le yo wa sun be ke ri pe iba o se ba ti wa lu aye nu yi tolorun ba pin mo lo gba o si le sare koja kadara o kan pare ni Allah eh lo wa iri eyan wa e lo wa so oku wa o me tin won ewu eku e budi e wa ah ah ito tin da lenu oku saba fo wu yi nu ah ah nitori kini won ni esun meyin era kun esun meyin ka da awon ajana si wa ma olohun jo da fun yin esun meyin ehn ke se iban si se ko e ri ni ke se iban si se ke se ru yi ti ba mi ke se ru yi ti ba mi ti e gbe ka irigun le iban gidi wa rajulun dhakara allah fi niwati lo fara bale oro ye yi sore lasan ke seru itan bi namuda le yi e ba ka yi bo omo wa omo lo le ni ehn inu eni tolohun o tun dabo oge e bo njo al kiyama owo lokunrin tin gbadun are bi tin gbadun are na isin ran ti olohun ko gbagbe olohun ko fo olohun le ko pe ki olohun o se ehn fafa dati aina u e wa rajulun ra'atu imra'atun atokunrin kan ori obin zatu mansubin oloje akramakallah so in fe ka pe ni wa jamale oloje ori obin kan ngba ti ori obin obin yi da pupo o si rewa faqala inni akhafu Allah obinrin tori o wa pe omokunrin yi e ma wu olohun fa gbogbo awo onisina adagun aje eyin nikan le se nbe aje kisa ya gbogbo wa gbogbo awo onisina
gbogbo awon sina aje yala yaya gbogbo wa bolon ba sanu wa lokun pata pata afa la sala tu mi yo mo la kankan ni ala manzali eyin lo lo duro e ma wo mi tin jo ala manzali omi to won jo pe won la ara nabi inu ti e dun ni gbogbo bolon ti bo ni fin jo sali ala muhammad afa wa dole ge iya seri fati ah oje iya warajulo dati wi mura atun zata jamali afa magaji atokunrin to biyin pe eri orobin to ya yi to rewa obin wa pe awon kan lu aye lowo loni ninu awon obin to lohun ke allah iru awon odo dada iru awon afaga ni yo pe won wa mo fe ko ma wa nu le mi ni ko ma ba mi se faji bo ki lo fe oda ori lexus jibuni mo bu o owo to fi ba number ni ma eri in fe ko ma ba un sasepo tori po jeleje tutu omo ike iru okunrin be to binrin wa pe ki lo wa wi jona fakola in wanda obirin ni in wanda ode ni onjo mi fakala omo to pe wa wi bayi enni ehin akhafullah oya yi oloje enni akhafullah ori enni akhafullah madam enni akhafullah alaja nte pe mi sini erapo esilekun esilekun erapo esilekun eru olohun ba mi yawo chief erapo yoda mo wa bi ta ni won le pe ti o wi be emi gan owo re ini wi be ini akhafullah ali to ti rowo to ti rola oko re no number ibe ru olohun da lara kaluku allah to ti ri n to ri gun tawon kun ni to wa pe o si eyan pe o ya ni ki ale yan ko ni pe ki le be kin se ko le mi o tun da sa pe madam e jo je kin koko lo e je kin lo town am pe lo e je kin lo church ke mu lo mu kan dada na tori oju bodo se gbo omo lo weku re se e mo ma mi e gbo nkan en bo arun yo yanu oko je ji ku ni sin lo bi odun bi medun ko re ni se dada o wa tile kun mo mi ke yi mo nu ile ma pe lexus jeep re o na si gbe jai lo to o gba number si o ti gbe oko yi n tohun yo wa lo mu gbogbo mu ku mu yo dajo oso mo o se ya sepe gbogbo e won ti mu ni a lo ma ta lu gbogbo e ba ba ya nu pe yeso n lo sise kan ko mo tin lo sise tinu n dun ni be o n gbe sa re ni bawo bi bawo wa to mura ton tan re ke mo tun wa ma goje di kan la na wallahi bi e merin la se lo ni ki le tesu awon bi mo wo yin ke iwe ile te ra sona ifako n bo le le fi si to ro mo pe o n ku lonu o n pare die die nu inu ti mo ma dun ni yan ba re tin gbe esin lohun nu okunrin ibi ora won kokon ma beere ero ra baba amda iwe ile te ile ra sona kini n bo le fi si okunrin si baje o ba ti ri kini da yan mi won wa lori gbodo pun be ile ti kini te ile ko iwe ti na nko en be bi kini bi moto bi kini sefu obi ti mo pe mi re oni gun pelu bo tin se kakiri omo yi wa nda obi lohun pe inni akhafullah n pa yọ ọlọrun ẹ yọ da mi sínú nǹkan báyìí irú ọmọ ni irú ọkùnrin ni inú àwọn tọlọrun wọn da gbòógì bójú àkìyàmà ìyá buhari ọkan lòun nù ọ. wàrà jùlọ tẹsán dákọ mi sàn dákọ tìǹní. atọkùnrin kan tó ṣe sàárà pẹ̀lú sàárà kan òrìbí sàdọ̀ kọ́tìn pẹ̀lú sàárà kan. fa àkàfà. àfàwà mọ́gàjì fa àkàfà ha nígbà tí ó ṣe sàárà yìí ó fi pamọ́. Hata la ta'lamu shimalu o se saro won titi kojowo o si omo ntowo tun se o se tun fiku yeminu kojowo o si omo nto tun se o se sara ni o fi pamo yato seyin te ran yan maka la ile ni a baba wa imamu yi ti ran ri mesan elmi fe ran yan maka wa wonu masalasi wa muazin sakwasalu aladabi ilkoriyim sallallahu alayhi wa sallam lili yorin nikan maka pere ba ene kan kaluku wa da ke ntin batas ba na kokoda adu na pin mo lo sele emi
baba din gbogbo adugo yi won ko be ni maro afara salatu los ma kalodun yin sallallahu wa sallam won ko eh eh aida tun ni no e okan e ran ni salu ala nabi kori kinde mo kan yo gan le wa kibo si to si bayi lawon mu si olu mo ran yan bi ogoji allah tawon dan kankan mo yo kan so ni okay wa lo lodun yi eh eme je jole ma lo lo mu we wa o pari e wa mu ra kankan le ju agbada le ri be ran yan kan iran yo kan mo ka re wa mu ra kankan kan aya mu si o bo set lasan ni em set lasan le mu si o bo tin wole bo lati bi tin tin bo nje pe eh okay e meji la lo passport yin wa in lon ti enu e wa mu ra le ase kankan kan obokunrin tin ma dabo gi mi boju alkiyama in benu e en to se sahara towo o se sahara pelu owo otun eri shimal owo osiri owa man to se sahara inu awon ti won dabo gi mi bonju alkiyama nu afa abdullahi o ngbo bayi wasakhau e wa ri olore en ti ma tore shajaratun min ashjaril jannati igi kan inu awon igi tin be lal janna gbogbo olore iru baba wa saraki olorun ba wa ke igi kan ni ami wa bi fola wi yo olorun ba wa ke igi kan ni ami abiola masiudi o ma abiola igi kan ni ninu ole ti wa baba mi musa igi kan ni na ma gitin be lal janna agidanu amutadaliya ton fi duniya to se pe lal janna bo ti hu ni e ka re si wo aye wa famani akhaza bi guzni mini aa eje ba ti wa mu e ka kan ninu e koda un dhalika gusinu ila li janna o se dede ti n be lal janna na lo mu ni a ba fi pamo ama ahun walimbukhulu shajaratun min ashjarin nari oja ohun o si sahun si ara re fa ogogoro ahun lo bi ko bara re bo ba se ribu ma mu tiri tiri bo ba be se ribu ma mu aini kinsi abi kini won pe won hmm eti eti ma ẹyìn náà ń yọ ara bọ́ọ̀bà mu tí ọtí gidi ni ó mu kó kúkú ṣe rí ibú gidi àmọ́ látara ahun ó sì bàtara rẹ jẹ́ ògógóró ògógóró nígbà kọ́kọ́ yá ẹ̀kẹ́ léwọ́ wọ́n ní bàbá olú bàbá olú owó ń dé wọ́n mọ̀ pé bàbá olú ń kú lọ ni nígbà òtún yá ẹsẹ̀ ń wú wọ́n ní ẹ̀wà ń dán ọmọ adámọ̀ sí mọ̀ ẹ̀tẹ́yìn èkú táwọn ò sì ní sọ pé ń kú lọ ni chairman ẹ ti ń dán gan o wọ́n mọ̀ pé ń kú lọ ni bá wọn ò ní sọ pé ẹ fi kíní ilẹ̀ ẹ̀ ń kú lọ o wọ́n pé ọlọ́run ẹ ti ń dán ẹ ti ń yàtọ̀ o ẹ̀kẹ́ èèyàn ń léwọ́ kò tóbi dáadáa pẹ̀lú ẹran ọwọ́ ara ṣe bígbà tó wo mu ń dáran jẹ ń lọnu gbogbo òfun ti yí padà àtẹ̀dọ̀ wàhálà dẹnu díẹ̀ díẹ̀ bọba táìmù ní tó kù ti ń lò bọba ẹ máa sọ ẹsẹ̀ gbé ń lọnu ń palẹ̀ mọ́ àmọ́ ahun ẹ̀yin tẹ́ wá wo buhari musa ahun. ṣẹ́gẹ̀rẹ̀ tún mí ni àṣìjàre náà rí. bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́ yìí ọlọ́mọ sá wọlé ebi tí ń bẹ lára gbogbo wa n ta bá tọrọ lónìí ọlọ́run ó sì fẹ́ nìkọ̀ọ̀kan. amín ìwọ tó bá jáhun má lahun sí ìyàwó rẹ jẹ ìyàwó rí ọ gbádùn rẹ jáwọn ọmọ rí ọ gbádùn rẹ gbà nínú ṣerú ago yẹn ago tó wà lọwọ nájú mi yẹn tí n bá sọ fún dádì mi lé wọn ọrà fún mi náà ọmọ mi fi bàbá ẹ ṣe fàárí à ń dádì mi ọrà fún mi yìí sì ń délé lóòótọ́ yìí ní dá mo rí ago kan lọ bọ̀dá nájú mu ó wu èmi náà irú ago wọn ni lọ́pẹ́ nájú mu wa ok n bọ̀ lẹ́tì rà ń dádì mi ló bá rà ní kíní òun náà sì lọ ó sì rà fáwọn ọmọ ẹ lóòótọ́ jáwọn ọmọ rẹ ọgbádùn rẹ má lahun síyàwó ó sì gbọ́n bọ́ọ̀bà sunrun ọmọ bọ́ọ̀mọ bá wọ́n ọwọ́ àádọ́rẹ́ wọn ajára mo ti wọlé mi ò tí ì rí ẹ náà ní irọ́ ní ń pa nígbà tí ọ̀hún ọmọ nu má lahun síyàwó rẹ
iwo tolorun kela dugbo ma lo awon sawon to koleti sanu won o dani o dowo ni o dola ni o dagbara ni o dapo ni Allah eyin olowo owo le han lara yin awa taliko olorun la je ku won mo pe olowo ni nbo yi e ra awon mo ba ni atoro won e so mo osi won e so mo bu ba ni atoro ni won awon area bo abi le npe won ba ni atoro ni won ma sha man I saw to ma share ko seun jare awon na gbe yo ti kokosa adura ko ni se mi o e ba se ko se o amo yo kokko wi yun soke kwa iso to ma share ko se mi baba iku to ma pa e ko pa gugu awon won ba ko be to ma ni iwo ni ku o ba da ku o lo da ku e saba mu to fun wa ma ya hun bo ba gbe bo ho sinu le ma fi fence yi ka yo kini bi meta sita ma je ka yo ma sadura fun pe ah babo ni le ya aye ri o da o olohun ni fun gbegbe wona o je won sadura fun o oko le tan ogbe bo hun bi meji o si tile kun pa o mi wan san jade wa bi ta won to hun ko le si won pe dakun ni won ba wa ti omi yi o gbe ta fe teni sina lo mi ti tun wa yi won pe mo ra le mi ni o ejo mo ra le mi ni o ka gbe ra le ni e si omi yen ko ma da si ah njo melo la lo nnu e Allah tawon to nkan won igba Allah jo melo la lo nnu gbogbo nta ni eh my property eh my property o ni asset o ni kini eh patapinre afun ologorun odun asset ri odo asset ala asset yawo ri o di yawo ni yawo olorun si mu oboya jo to ti fe to ti dale nkan ti ranju mo tetele o n ku tan bayi e me wa ni mo wa ki e pele olorun wa forage ship se e ti jeun yawo la ti jeun okay ma ni kan gberan wa lale eh the problem then e ma jade e ba ri pe le e ma se waji wa nu le mi nbe yen to ke ma wa naju ti e ba ti e ti tanu ti e bu senu injo kan gbogbo ti wa yo tan ba ti duoyi e ko kan ni omo tan Allah e ko kan ni omo tan awon to lo n gba fun ni won tan yi abalagege la ari mai radiyallahu ta'ala anhu baba wa kamaruddin la ari mai radiyallahu ta'ala o wa si agba ila ari mai baba lagbaji kini baba lagbaji keji won tin won lo na ni gbogbo awon alfa n lo ni awon ti won nawo tolorun ti o si ma se nkan won lo o wa fa waja run gba won yin kale atun wa keko lara won atun wa ngara wa an le ra wa an bura wa an do ti ara wa an ke ta ara wa awon yan ni won lo yi aye kaluku wa na nbele e ti okuku na nbe ni ko mare eni ti le wo pa nbe ni ko mare eni ti o lo ta ni ri mo ba won kan ti lo ta ri mo mo nisin o na nbe ko mare je ka dara won ba o leru ke n boloto ti e mo o ma doctor to ti pe to ba test yen tan to fowo yi tan yo amu ose yo ho si gbogbo owo yo fowo de bi gbon doctor wa fe ku won ni cancer lo pa njo ye ki cancer omuru e la ilaha illallah ose bi o mo kan yo fo gbogbo owo tan leyin gba to ti kini bo owo tan o to tun wa yo yeye tun wa fowo a wa gbo pe cancer lo pa e wo olohun allahu akbar o menu gota teyin o le mu te n gban pe o omi yi ti darugun irun wore si dio si gbo me kale nbe o si fun mu o fun mu o fun mu o tun fun o tun we ohun na burery tin je o tun bunu omi ten to si latoke lohun ohun na mu o isara kan pe kankan o si se bu o ba si mu an lo ta kaka renu bo tin fenu ya gbe be lo mo fi furo bi e ma wo lohun oloje tori kale ba sadu an lo le wali bukulu e wa ri ahun bi adenu shajaratun min ashjarin nari igi kan lohun na inu gi alijanna inu gi tembenu na